Yorùbá ní orúkọ ọmọ nìjánu ọmọ. Orúkọ ọmọ nìjánu ọmọ. Gẹ́gẹ́ fún àǹfààní àwọn tí kò gbọ́ àwọn Yorùbá kéékèèké tó ki lójú wa nígbà míì tó dàbí ẹni pé Yorùbá yìí ọmọ ti fẹ́ tóbi jù látara pé bóyá àwùjọ tá à ń gbé tàbí pé a jọmọ ayé òde òní tó jẹ́ pé a ò súnmọ́ agbègbè ibi tí wọ́n ti ń sọ Yorùbá ńláńlá. Ìjánu, gbogbo wa la mọ̀ wí pé tán bá ń sọ̀rọ̀ nípa ìjánu, nǹkan tó ń darí ènìyàn, nǹkan tó ń darí ẹṣin nǹkan tó ń darí ẹṣin òhun ni wọ́n ń pè ní ìjánu ẹṣin. N tó ń darí ẹṣin nìjánu ẹṣin. Gbogbo àwọn nǹkan tán kó jọ tí wọ́n fi ń darí ẹṣin, tán bá fẹ́ kó dúró, ó ní bí wọ́n ṣe lò ó tí ó fi dúró. Tán bá fẹ́ kó tẹ̀síwájú, ó ní bí wọ́n ṣe lò ó tí ó fi tẹ̀síwájú. Tán bá fẹ́ kó sáré gidi gan-an, ó ní bí wọ́n ṣe lò ó tí ó fi sáré gidi gan-an. Tán bá fẹ́ kó rọra rìn díẹ̀díẹ̀ kó rọra máa rìn, ó ní bí wọ́n ṣe lò ó tí ó ṣe rìn. Tán bá fẹ́ ṣẹ́rí padà, ó ní bí wọ́n ṣe lò ó tí ó fi ṣẹ́rí padà. Tán bá fẹ́ kó máa fò lójú kan náà, kó máa fò lójú kan náà, kó máa fò lójú kan náà, ó ní bí wọ́n ṣe lò ó tí ó fi máa fò lójú kan náà. Ó túmọ̀ sí pé ohun tí wọ́n fi ń darí ẹṣin ni wọ́n ń pè ní ìjánu fún ẹṣin. Èèyàn tó wá mọ ìjánu lò fẹ́ṣin láti fi dárà, nígbà míì akọ́ṣẹ́mọṣẹ́ nípa gẹṣingẹṣin ná máa ń perú wọn. Tó ò bá mọ̀jánu lò fẹ́ṣin, ìgbà míì ẹṣin lè dá ọ mọ́lẹ̀, tí ó gbé ọ wọ́nlẹ̀ tó jẹ́ pé ohun tí ìwọ rò pé ò ń ṣe ni pé kó máa fò sókè, bóyá ohun tó dẹ̀ ń sọ ni pé kó dá ọ mọ́lẹ̀. Tán bá wá lò ó wọnú òwe tí wọ́n sọ wí pé orúkọ ọmọ nìjánu ọmọ, kí ni Yorùbá ń gbìyànjú àti jẹ́ kó yé wa níhà ibẹ̀yẹn? Òhun ni wí pé orúkọ tá à ń sọra ẹni ó ní pàtàkì ohun tí wọ́n fi ń gbìn, ohun tí wọ́n fi ń sọ sínú ìgbésí ayé wa, ohun tí wọ́n fi ń júwe. Tá a bá wò sùnsùn dáadáa, orúkọ tán bá sọ ènìyàn nílẹ̀ Yorùbá ni o, n ò sọ nípa orúkọ ìsàmì, n ò sì sọ nípa orúkọ súná tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí tán máa ń sọmọ o. Orúkọ ìsàmì táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì táwọn máa ń sọmọ yẹn, orúkọ àwọn ẹ̀yà Júù tí wọ́n mú ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì wá tàbí orúkọ àwọn Lárúbáwá tí wọ́n mú ẹ̀sìn Mùsùlùmí wá, n kọ́ ni mò ń sọ nípa rẹ̀ lọ́wọ́ yìí. A sì tún lè sọ nípa ẹ̀ torí pé níwọ̀nba ìgbà tí orúkọ kọ̀ọ̀kan bá ti ní ìtumọ̀ tó ń jẹ́ lédè ti Yorùbá, orúkọ náà yóò máa dúró bí ìjánu fún ayé oníkálùkù wa. Orúkọ un ó máa darí wa ní ìkọ̀kọ̀, nínú ìkọ̀kọ̀ kódà tó fi dé gbangba. Orúkọ ọmọ nìjánu ọmọ. Tẹ́ ẹ bá kíyèsí dáadáa, wọ́n lè sọmọ ní Làjà. Làjà. Gbogbo wa la mọ ìtàn tí ó tẹ̀lé n tó lè mú kí wọ́n sọmọ ní Làjà. Gbogbo wa la sì mọ ohun tó ìgbé ayé tó ṣeé ṣe kí ọmọ tán sọ ní Làjà kó máa gbé. Wọ́n lè sọmọ ní Ìgè. Gbogbo wa la mọ ìtàn tó tẹ̀lé kán sọmọ nígè. Gbogbo wa la sì máa ń kíyèsí ìgbé ayé táwọn Ìgè máa ń gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n lè sọmọ lórúkọ àbíkú bí Ajá, Mọ́lọmọ́.
àtoríṣiríṣi àwọn orúkọ míì tó jẹ mórúkọ àbíkú nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ ìtàn tó rọ̀ mọ́ orúkọ tí máa ń ṣokùnfà kí wọ́n sọ ọmọ ní orúkọ àbíkú. Gbogbo wa la sì mọ̀ ìgbé ayé tí ọmọ tán bá sọ lórúkọ àbíkú tí ó máa gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tá bá wá tọpinpin àwọn orúkọ wọ̀nyí, yóò ní ipa kan tí ó máa kó nínú ìgbésí ayé ọmọ tí wọ́n sọ lórúkọ àbíkú yìí. Yóò máa ní àwọn ìdarí kan tí ó fi máa darí ìgbésí ayé òǹtọ̀hún. Ìwòye Yorùbá ló jẹ́ kí wọ́n pòwe yìí, torí pé nǹkan lè má farahàn tó ìdá 100 nínú ìgbésí ayé nítòótọ́, ṣùgbọ́n tí nǹkan bá ti ń farahàn ní lórí ìdá 70 tàbí 60, Yorùbá máa ń fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan ọ̀hún ti sún sókè débi pé a lè sọ pé bí gbogbo ẹ̀ ṣe rí nùú. Ẹ wo òṣùṣù láwùjọ wa tán bá sọmọ ní Ayọ̀, ẹ rò ìgbé ayé tọ́mọ ń gbé. Ló fi jẹ́ pé Yorùbá máa ń sọ ńgbà míì pé ká máa sa orúkọ jẹ́. Torí ìgbé ayé orúkọ wa ó máa ń ní í ṣe pẹ̀lú ìgbé ayé tá a gbé nígbà míì. Èèyàn tó bá wá fẹ́ kí ìgbé ayé òun kó tako orúkọ òun, àkọ́kọ́ ná yóò padà gbégbé ayé ọ̀tọ̀, tó bá ṣeé ṣe gan yóò padà fúnra rẹ̀ lórúkọ míì. Eléyìí ni Yorùbá rò, òun ni wọ́n wò fínífíní tí wọ́n fi pa lówe pé orúkọ ọmọ òun nìjánu ọmọ. Tẹ́ bá fẹ́ fojú inú wò ìgbésí ayé ẹ̀dá, ẹ kọ́ béèrè pé kí lórúkọ rẹ̀. Tán bá ti sọ́kọ rẹ̀ fún yín tán, ẹ wá gbé orúkọ ọ̀hún sínú àkún ọpọlọ yín, ẹ lọ wo ìtọpinpin ìgbésí ayé ẹ̀ tí ó máa gbé. Ìgbà míì wà kì í rọrùn kí àbígbẹ̀yìn ó ṣe bí àkọ́bí. Láwọn agbọn kan tó bá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run fún un lówó, ìjẹ́ àbígbẹ̀yìn ó máa farahàn nínú ìgbésí ayé ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kì í sì rọrùn ńgbà míì kí àkọ́bí sọ pé òun fẹ́ ṣe bí àbígbẹ̀yìn nítorí pé kò lówó lọ́wọ́. Ìjẹ́ àkọ́bí ńgbà míì yóò máa farahàn nínú ìgbésí ayé ẹ̀. Òótọ́ o, ìgbé ayé kan náà kọ́ ni gbogbo wọn ó gbé, ṣùgbọ́n tá bá gbé sórí òṣùwọ̀n, á rí wípé ìgbé ayé yóò sún sí bí ẹ ń sún mọ́ra wọn díẹ̀díẹ̀. Tí Yorùbá bá sọ wípé orúkọ ọmọ nìjánu ọmọ, ó ní tí wọ́n rí. Ìwọ sàkún àwọn bàbá wa, àwọn àgbààgbà wa, òun ni wọ́n fi sọ òwe yìí jáde. Wọ́n sì máa ń tì í bọnú ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá dàbí ẹni wípé èèyàn ń gbégbé ayé kan tó jẹ mọ́ tí àwọn tó ń jẹ́rú orúkọ bẹ́ẹ̀ sábà máa ń gbé. Wọ́n wá ní pé kò lè má rí bẹ́ẹ̀ torí orúkọ ọmọ òun nìjánu ọmọ. Orúkọ tán sọ yìí náà ti mú àpẹẹrẹ wá. Orúkọ tán sọ yìí náà ti súnmọ́ kó máa gbérù ìgbésí ayé yìí. Torí nígbà tá a tọpinpin ìtàn orúkọ yìí, a rí pé àwọn èèyàn tó bá dà báyìí náà máa ń sọ báyìí. Bí Yorùbá ṣe máa ń lò ó, òwe yẹn wọnú ọ̀rọ̀ nù.
wípé orúkọ ọmọ ó nìjánu ọmọ. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.